ẹ ká san ẹ kúrò lẹ gbogbo ọmọ àgbáyé ẹ máa gbà mí lọ́wọ́ Lizzy Anjorin. Kí ni mo sọ tó ju ẹnu mi lọ? Wípé nǹkan tí mo rí ní court tí mo dẹ̀ jáde tí mo sọ pé kàn fi Fọlá lẹ̀ ṣó ti mú ìpè dání ni. Gbogbo èèyàn tó gbọ́ ohun tí mo sọ ṣé mo fi Lizzy gbé pè ní? Ṣé mo fi ọmọ ẹ̀ ṣépè ní? Lizzy ẹrù tó bá lè gbé òun ni kò dílẹ̀ o. Ẹrù tó bá tó rù tọmọtọmọ òun ni kò ṣe o. Àti gbogbo àwọn sàngbé ẹ tó yẹ kó sọ ìtọ́jú òtọ́rọ̀ fún ẹ. Kì í ṣẹ̀ṣẹ̀ kí n sọ̀rọ̀ náà ní nǹkan tójú mi rí. Mo dẹ̀ sọ lóòótọ́ pé mo ti ń wò yín tipẹ́. A dẹ̀ máa bí Fọlá máa sọ wípé rárá ká má dá sí. Kí la fẹ́ ṣe? Kí ni nǹkan ta fẹ́ ṣe? Wíṣọ̀ tí mo dẹ̀ mọ̀ wọ́n náà rí. Mo mọ̀ ẹ́ láti dìrókò náà. Tí wọ́n gan bá rí mi lójúkorojú wa mọ̀ pé mi ṣe ẹni tó lè sọ̀rọ̀ sí. Kí náà èlò náà ń taṣọ. Ọmọdún tèmi tí wọ́n aeroplane lọ ra nǹkan kiri àgbáyé mi. Tó ń sọ pé kí kò bá tiẹ̀ wá jẹ́ pààlọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan. Bàbá Láti ohun tí mo kàn fẹ́ sọ fún ẹ ní Latifa. Ohun tí mo fẹ́ sọ fún ẹ ní ìkó gbọ́dọ̀ ṣe Fọlá Tinubu o. Ìkó gbọ́dọ̀ ṣe o. Egun tá so mọ́ ajá lọ́rùn ni. Ìkó gbọ́dọ̀ ṣe and moreover ìgbà ni Fọlá àtàwọn ọmọ àtàfẹ́nifẹ́re ẹ̀ kò lè yá. Bẹ́ẹ̀ làwọ̀ dẹ̀ ni wọ́n ń ṣẹni tẹ́nìkan ń fọ́. Ṣó ti yí ẹ ẹ̀dẹ̀ tí láì ṣe DNA Bàbá Latifa gbàgbé ẹ̀. Okú ní ká má pè ń Bàbá Latifa mọ́. Láti gbàgbé ẹ̀. Àwa lọmọ wù, ìran mi lọmọ wù. Ìran Fọlá lọmọ wù, Fọlá Tinubu lọmọ wù. Gbàgbé okú rí pé Fọlá Lawali àpè kankan mọ́. Ìwọ àti Lizzy jọ ni Mr. Lawali, Mrs. Lawali. Ẹjọ́ máa jẹ́ lọ. Ẹ fi Fọlá lẹ̀. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe. Ẹ má tẹ́tí ẹ̀bí ẹ̀nà ọmọ. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe, orí ò gbọ́dọ̀ fọ́. Ẹsẹ̀ ò gbọ́dọ̀ dùn. Alálẹ̀ ìlú Ọ̀tà náà dẹ̀ ń gbọ́ bí mo ṣe ń sọ yìí. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe Fọlá o Láti. Ìwọ ló wù tó fi ló fẹ́ fẹ́. Àmọ́ ẹ rí Fọlá ló jẹ́ ká mọ̀ ẹ̀. Káwọn ọmọ tó ṣẹ̀ wá sọ yín pọ̀. Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe Fọlá. Ẹ̀dẹ̀ yé lépa ẹ̀mí ẹ̀ mọ́. Ẹ fẹ̀mí ẹ̀ sílẹ̀ tọmọtọmọ. Kí ló dé pẹ̀lẹ́pẹ̀? Wàá wà ń bẹ̀ wọ́n máa fa àwọn ọmọ ẹ̀ ṣépè. Ó dẹ̀ tí ní kì í ṣe àwọn ọmọ ẹ̀. Àwa gan ti gbà torí tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀. Bàbá ọmọ kan ò ní jókòó rẹ̀kẹ̀tì kó máa wò kó máa fa àwọn ọmọ ẹ̀ ṣépè. Bàbá ọmọ tó jẹ́ abiyamọ ló ti tọ́ àtòdodo kò ní lajúlẹ̀ kan máa gbá àwọn ọmọ ẹ̀ ṣépè. Ìwọ ti níwọ̀ kọ́ ni bàbá ọmọ. Gbàgbé ẹ̀ Fọlá náà ń ṣe ìyá ọmọ ẹ̀. Ẹ fi lẹ̀ pẹ̀lú bàbí àǹlà ẹ̀. Ẹ fi lẹ̀ pẹ̀lú ìran oníbàbà ìran ní bàbí àǹlà àbí kílẹ̀ ti pè lẹ́nu ra yín tó ti wá. Ẹ fi lẹ̀. Adúpẹ́ fọ́lọ́run pàtì ẹ̀rí tọrọ ohun wọlé. Ẹ ṣeun. Ẹ ṣeun. N tẹ́mi fẹ́ sọ nírọ̀lẹ́ yìí nìyẹn. Tó bá wù ẹ jáde ní 1 million times. Mi ṣe fraka. Mi dẹ̀ wá trend. Ẹ̀yin lẹ̀ ń trend. Ẹ̀yin lẹ̀ ń gbowó ní Facebook. Ẹ̀yin náà ń wò. Kò sí ìtókàn mi pẹ̀lú tiyín. Ìtorí àbúrò tèmi. Kẹ́ ẹ fayé ẹ̀ sílẹ̀ tọmọtọmọ. Ẹ máa lọ́ọ̀lọ́ yín. Ẹ̀ẹ́dẹ̀ lọ fẹ́ra yín pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́hùn. Àbọ̀rànyàn ni ó bọ̀rọ̀ ogúnlé ó bá kinní kan lé ó dẹ̀ kú ti wá fọ̀rọ̀ ogúnlẹ̀ ẹ fòun náà sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ kẹ́ ẹ máa wò bọ́lọ́run bá sùn lókè kẹ́ ẹ máa wò bọ́yá ọlọ́run tó ń gbẹ̀bí fálàrè ni ẹ̀yin ẹ gbàgbé ẹ lọ fẹ̀dọ̀ lórí òróró ẹ lọ sinmi ẹ lọ ṣàgbéjẹ́mọ́wọ́ ẹ lọ jókòó yín kò ní pè ẹ́ Bàbá Latifa mọ́ àwa náà pè ẹ́ Bàbá Latifa kò tiẹ̀ pẹ́ mọ́ ní àtibìtì kankan ò bíìtì kankan mọ́ rọra jókòó pẹ̀lú ìyàwó ẹ̀ kóun náà jókòó pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ kó máa bẹ Ọlọ́run pẹ̀lú àwọn afẹ́nifẹ́re ẹ̀ kó dẹ̀ máa gòkè kó jẹ́yàn kó lògùn ẹ̀dọ́jú alẹ́ tọmọtọmọ tó bá tún wùn ẹ bọ́ tàkẹ́ fún mi tó bá wùn ẹ bọ́ tàkẹ́ ṣépè ẹ̀yin lẹ́nu òṣùká tẹ̀ fi ń ru ẹrù ìtorí ọrùn mi kò bẹ́rù mu orí mi kò délé gbá bọ́dé ẹ mọ agbára back to sender òun lèmi gbé wọ̀ agbára back to sender ni mo gbé wọ̀ ni mo dẹ̀ gbé wọ̀ Fọlá àtàwọn ọmọ ẹ̀ àti gbogbo afẹ́nifẹ́re ẹ̀ àti gbogbo afẹ́nifẹ́re ẹ̀ ẹ̀yin lówó ẹ jọ̀wọ́ tálákà lẹ̀ náà sọ́ni kó lówó máa yọ aláìní lẹ́nu ni ẹ̀yin ló lówó ẹ̀yin ni gbajúmọ̀ ẹ̀yin lẹ́ra lé ayé ẹ̀yin náà mọ̀ ẹ fi wá lẹ̀ kò bá jẹ́ ilé olórùlé kan ló wọ̀ wá láti tó ti wá tọrọ Fọlá fi sílẹ̀ orí bẹ́ẹ̀ kò tó wá fi sílẹ̀ orí bẹ́ẹ̀ kò tó tẹ̀lé pẹ̀lú àwọn èèyàn tẹjọ wá ẹ fi sílẹ̀
ó ní lárí o kò ní lárí ẹ o ẹbí ẹ̀ dá o ẹbí ẹ̀ ò dá o cup of tea ti yín nìyẹn. A ṣáà mọ̀ pé ọmọ ọlọ́run là ń ṣe, ọlọ́run ò dẹ̀ dá wa nígi, ó dá wa léèyàn ni. Ọlọ́run dẹ̀ ríran yẹn kí Fọlá tó tinú ẹ̀ jáde, ó dẹ̀ rí kémi náà tó tinú ẹ̀ jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ wá láti rántí yín náà, ẹ lọ jókòó tó jówó lẹ́yìn fi ń ṣanwọ́, tó jẹ́ gbogbo òran yín onú owó lẹ ti ń mú ògo fọlọ́run lókè ọ̀run. Bó ṣe wọn ọlọ́run ló ń ṣọlá, òun tó dá tálákà lódò olówó. Ṣùgbọ́n tèmi ni pé kò gbọ́dọ̀ ṣe é, torí ẹni tẹ́ bá sá lóògùn tí ò jẹ́ tẹ́ ṣe léyìí ẹ gbọ̀nà bòmí, gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ gbà, àfi tẹ́ ẹ̀ bá tẹ̀lẹ̀, àfi tẹ́ ẹ̀ bá mú mi, àfi táṣọ ò bá ń kàn yín lára, àfi tẹ́ ẹ̀ bá wà lábẹ́ ọ̀run tó ṣí nìkan ló kù. Ṣùgbọ́n tó bá ti jẹ́ gbogbo ẹ̀ tó dẹ̀ jẹ́ obìnrin àtọkùnrin náà lọ́lọ́run dá sílé ayé, ẹ̀yin nìyẹn, ọlọ́run nìyẹn. Gbogbo èpè tó bá wà lẹ́nu yín ẹ bọ́ síta kẹ́ ẹ túṣẹ́ ìwùtẹ́ bá ṣálérù, òun ni kẹ́ ẹ jẹ́. Jupiter lè gbé, òun ni kẹ́ ẹ rà lọ́jà o. N tẹ́mi fẹ́ sọ kí gbogbo àgbáyé kó dẹ̀ gbọ́ sí náà nìyẹn.